kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Olúwàbùkọ́lá aya kó tẹ̀mú sí ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere ló wà lórí ètò kò sí mìmí lẹ́nìí. Lórí ètò kò sí mìmí lẹ́nìí, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a fi ògo, ìyìn àti ọlá forúkọ yín. A gbé yín ga fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́dọ̀ yín. A dúpẹ́ tí ẹ pa wá mọ́, tí ẹ mú wa wà láyé, mú wa wà láyé tó dára. A yìn yín Ọlọ́run wa nítorí pé ẹ kò fi wá sílẹ̀. A dúpẹ́ nítorí pé ẹ ń jẹ́ èmi nínú ayé wa. A dúpẹ́ fún àánú, oore ọ̀fẹ́, ojú rere, àtìlẹ́yìn yín nínú ayé wa. Ẹ gbọpẹ́ wa. Ètò kò sí mìmí tá a gbọ́ lẹ́nu ló bá ti ń gbé tí ọ̀tún wa wọlé, má jẹ́ kó gba tòsí máa jáde, kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Kọ́rọ̀ náà kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ ní títí àgbàdo àrùkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lénìí? Àkòrí tí a fẹ́ gbéyẹ̀wò lénìí sọ wípé ogun tí ó fi ìrànlọ́wọ́ bora, àbí ká sọ wípé ogun tó sápamọ́ sínú ìrànlọ́wọ́, tàbí ká sọ wípé ìrànlọ́wọ́ tó ní ogun nínú. Ìrànlọ́wọ́ tó ní ogun nínú. Ẹ jẹ́ kí a mú bíbélì kíkà wá nínú ìwé Sámúẹ́lì kínní orí ìkejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ ìkẹta dé ẹsẹ̀ ìkeje. Sámúẹ́lì kínní orí ìkejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ ìkẹta dé ẹsẹ̀ ìkeje, tí ó kà báyìí pé Sámúẹ́lì sì ti kú, gbogbo Ísírẹ́lì sì sọkún rẹ̀, wọ́n sì sí ní Rámà ní ìlú rẹ̀. Sọ́ọ̀lù sì ti mú àwọn abókùsọ̀rọ̀ ọkùnrin àti abókùsọ̀rọ̀ obìnrin kúrò ní ilẹ̀ náà. Àwọn Fílísítínì sì kó ara wọn jọ, wọ́n wá, wọ́n sì dó sí Súnémù. Sọ́ọ̀lù kó gbogbo Ísírẹ́lì jọ, wọ́n sì tẹ̀dó ní Gẹ́bọ́à. Nígbà tí Sọ́ọ̀lù sì rí ogun àwọn Fílísítínì náà, ó sì bẹ̀rù, àyà rẹ̀ sì wárìrì gidigidi. Nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́wọ́ Olúwa kò dá a lóhùn nípa àlá, nípa ìrímú tàbí nípa àwọn wòlíì. Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí abókùsọ̀rọ̀, èmi ò sì tọ̀ ọ́ lọ, èmi ò sì béèrè lọ́dọ̀ rẹ̀. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé, wò ó, obìnrin kan ní Édórì tí ó ní ẹ̀mí abókùsọ̀rọ̀. Sọ́ọ̀lù sì pa ara rẹ̀ dà, ó sì mú aṣọ mìíràn wọ̀, ó sì lọ, àwọn ọmọkùnrin rẹ̀ méjèèjì sì pẹ̀lú rẹ̀. Wọ́n sì wá sí ọ̀dọ̀ obìnrin náà ní òru. Òun sì wí pé, èmi bẹ̀ ọ́, fi ẹ̀mí abókùsọ̀rọ̀ dá nǹkan fún mi, kí o sì mú ẹni tí èmi ò dárúkọ rẹ̀ fún ọ wá. Kí ni ohun tí mo ní kí Olúwa kó bùn fún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀? Kí ni ohun tí mo ní a fẹ́ gbéyẹ̀wò? Mo ní ogun tí ó fi ìrànlọ́wọ́ bora. Ogun ni o, ṣùgbọ́n a wá fi ìrànlọ́wọ́, a fi cover up, a fi bora. Lẹ́yìn ìrànlọ́wọ́ yẹn, ogun wà nú ẹ̀. Lẹ́yìn ìrànlọ́wọ́, ogun wà nú ẹ̀. Tàbí ìrànlọ́wọ́ tó sápamọ́ sínú ogun rèé, ìrànlọ́wọ́ rèé. Kábíyèsí Olúwa. Nínú ẹsẹ̀ bíbélì tí a kà nípa ìtàn ọba Sọ́ọ̀lù. Lẹ́yìn tí Sámúẹ́lì ti kú, tí wọ́n ti sin òkú Sámúẹ́lì, wọ́n wá lọ tẹ̀dó Sọ́ọ̀lù àti àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n tẹ̀dó sí Gíbíà, wọ́n tẹ̀dó síbẹ̀. Àwọn ará Fílísítínì wá kó ogun jọ, wọ́n pọ̀, wọ́n kó ogun jọ. Nígbà tí Sọ́ọ̀lù wá rí, ẹ̀rù bà pé àwọn ará Fílísítínì ló ti kó ogun jọ yìí o, kí ni mo fẹ́ ṣe o, kí ni mo ṣe fẹ́ rìnrìn yìí o. Sámúẹ́lì tó sì jẹ́ wòlíì lélẹ́yìí tó máa ń fún wọn tó máa ń download pé ok, báwo ni kẹ́ ṣe rìn o, báwo ni kẹ́ ṣe gbà o, báwo ni kẹ́ ṣe rìnrìn àjò yìí o. Sámúẹ́lì ti kú. Sọ́ọ̀lù lélẹ́yìí kò gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run mọ́. Ó wojú Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ò farahàn Sọ́ọ̀lù mọ́. Nínú àlá kò farahàn, àbí lẹ́nu ẹni wòlíì kò farahàn Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù wá ní wàhálà dé, àwọn Fílísítínì dé. Sọ́ọ̀lù wá ń wá pé kí ni mo ṣe fẹ́ gbọ́, báwo ni mo ṣe fẹ́ ja ogun yìí. Sọ́ọ̀lù ń wá ọ̀nà àbáyọ láti ja ogun, bóun ṣe máa kọjú ìjà sí àwọn Fílísítínì. Ló wá ní pé ó dáa, bí bàbá bá kọ ni bàbá ló kù, Ọlọ́run ló kọ òun, àwọn abókùsọ̀rọ̀ á gba òun. Ló wá sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ẹ bá òun wá abókùsọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí pé àwọn yẹn wọ́n rò pé àwọn fẹ́ ràn lọ́wọ́ ni,
òun yẹn ló yẹ kó sọ pé ọ̀gá ẹ má jẹ́ àwa àbòkù sọ̀rọ̀, ẹ jẹ́ ká bá ọlọ́run, ẹ jẹ́ ká tọrọ ìdáríjì lọ́dọ̀ ọlọ́run, ó ṣeé ṣe kọ́lọ́run ránṣẹ́ sí wa. Ṣùgbọ́n àwọn yẹn gangan náà rò pé àwọn ràn lọ́wọ́, àwọn ló wá tún lọ bá àbòkù sọ̀rọ̀, ó wá paradà, ó wá lọ bá àbòkù sọ̀rọ̀, ó sọ fún àbòkù sọ̀rọ̀ pé ó máa bóun pe Samuel jáde o, torí pé òun fẹ́ bá sọ̀rọ̀, nítorí ọlọ́run kò bá ọba Sọ́ọ̀lù sọ̀rọ̀ mọ́, ọlọ́run ti jìnnà rere sí, ọlọ́run ti kúrò lẹ́yìn rẹ̀, ọlọ́run ti kúrò lọ́dọ̀ rẹ̀. Òun wá ọ̀nà tóun fi máa gbọ́ láti ọ̀dọ̀ ọlọ́run, ó wá nìkan lọ bóun pe Sọ́ọ̀lù, kábòkù sọ̀rọ̀ bóun pe Samuel, kí Samuel lè sọ ọ̀nà àbáyọ fóun. Ṣe rí i pé Ogun tó fi ìrànlọ́wọ́ bora, òun wá ìrànlọ́wọ́, kò mọ̀ wípé ìrànlọ́wọ́ tóun tún wá lọ yẹn ogun tún ló máa jẹ́ fóun. Ìrànlọ́wọ́ tóun tún wá lọ yẹn ogun ló máa jẹ́ fóun. Kódà àwọn ọmọ iṣẹ́ rẹ̀ tó pè, àwọn òjíṣẹ́ rẹ̀ tó pè tán rò wípé àwọn ń ran ọ̀gá wọn lọ́wọ́, ogun ni wọ́n tún wá fún ogun fún. Nínú ìrànlọ́wọ́ yẹn ó ti fogun bora ni ogun wà. Tá a bá wá fẹ́ tu fún ohun tó ṣẹlẹ̀ ní ayé òde tòní, ogun tó fi ìrànlọ́wọ́ bora, ogun ni o, ogun gangan ni, ó wá fi ìrànlọ́wọ́ ó fi bora bíi watermelon. Tẹ bá rí ẹ̀yìn watermelon bó ṣe tóbi tó ṣe rùbúrùbú, èèyàn ò mọ nǹkan tó wà nú ẹ̀ wípé wàhálà ìdààmú ogun ni. Ogun ó fi ìrànlọ́wọ́ bora. Fún àpẹẹrẹ, bàbá wa nínú Olúwa pásítọ̀ Ìyè Adébóyè sọ ìtàn ẹnìkan fún wa. Wọ́n ló sáré kàbàkàbà, ó sáré wá sébùté Mẹ́ta, ikùn ẹ̀ wá wú, ó wá sọ fún dádì pé òun gbé lùkúdì náà máa ń pè é, lùkúdì làwa mọ̀ sí tí wọ́n máa ń pè é, àwọn tó bá ṣe oògùn owó yẹn ni wọ́n á ló mi lùkúdì. Ó wá mi lùkúdì tó sì mì yìí, owó ò wá, òun gangan kò já yára ayé, kò jérò ọ̀run, nítorí ó gbé lùkúdì mì. Ó ń wá ìrànlọ́wọ́ láti lówó, ó wá lọ sí ibòmíràn, ó kò mọ̀ wípé ìrànlọ́wọ́ tó ń wá yẹn inú ogun lòun wá ìrànlọ́wọ́ yẹn ti fogun bora. Ó gbé lùkúdì mi o, owó ò sì wá, ṣùgbọ́n òun gangan lùkúdì tó gbé mi ó ti ń jẹ ìfún, ó ti ń jẹ ẹ̀dọ̀ ẹ̀. Ó sáré wá sọ́dọ̀ ọlọ́run. Àwọn dádíjì wọ́n sọ pé wọ́n gbàdúrà fún ọlọ́run, sì tú sílẹ̀, ó bí kíní yẹn jáde lẹ́nu, ó pọ̀. Ọkùnrin yìí máa ń wá sílé ìjọsìn o, á wá o, ìgbà tó tún yá o ni wọn bá tún rí mọ́. Ìgbà tí wọn ò rí mọ́, wọ́n wá lọ sílé, wọ́n wá lọlé, ṣùgbọ́n wọn ò rí. Nígbà tí wọ́n máa padà rí ní wọ́n á ra lọlé ní wọ́n ní broda ẹ wá sílé ọlọ́run mọ́ ni, ọlọ́run ti ṣẹ́gun ayé yín, kí ló dé tẹ̀ tún wá mọ́ tàtúrí yín mọ́. Ló bá dáhùn pé ṣe rí lùkúdì tó ń kọ́kọ́ gbé mi yẹn, wọ́n sọ pé bóun ṣe gbé mi yẹn kò ń ṣe bẹ́ẹ̀ ló ṣe yẹ kó ń gbé mi, pé òun lò wrongly, òun lò lọ́nà àìyẹ, nísinsìnyí òun tún ti wá gbé mí lọ́nà tó yẹ kó ń lò. Dádì láwọn wá béèrè pé o tún gbé lùkúdì mí, lùkúdì tó gbé mi lọ́jọ́ sí tó fẹ́ pa ọ́, tó wá ìrànlọ́wọ́ lọ, tó mọ̀ wípé inú ogun ló wá ìrànlọ́wọ́ lọ, tí ìrànlọ́wọ́ dogun mọ́ ẹ lọ́wọ́. Ó gbé mí o, nígbà tó gbé mí, owó dé lóòótọ́, owó yarọ, owó yampia, owó yafia, òun náà wá bùgá pé money don come, owó ti dé, money don come. Mo sọ wípé ìrànlọ́wọ́ tó fogun bora, ìrànlọ́wọ́ tó ń rò bọ́ọ̀sì nínú ogun, ṣùgbọ́n èèyàn rò wípé ìrànlọ́wọ́ lòun fẹ́ gbà, kò mọ̀ wípé ogun ló yí ìrànlọ́wọ́ yẹn ká. Lẹ́yìn ìrànlọ́wọ́ yẹn inú ogun lẹ́yìn yẹn máa tọ́ sí, ló máa bọ́ sí. Nígbà tó wá kù ọjọ́ péréte fún láti kú, tó rán ti sọ iye ọdún tó máa kú fún, pé tówó yìí bá ti dé o, tó bá ti lò fún iye ọdún báyìí, òkú lẹ́lẹ́jà ń tà o, ó máa kú o. Lòun náà bá gbéra, ló fẹ́ máa lọ sókè òkun kí ikú má bàa lè pa á. Ṣùgbọ́n nítorí pé ìrànlọ́wọ́ tó fogun bora ló lọ tọrọ, òun ló ń lò, òun ló fi ń sara nídìí tó fi ń yọ̀, inú pléènì ló kú sí o. Ìrànlọ́wọ́ tó fogun bora. Number 2, ìrànlọ́wọ́ mìíràn tó fogun bora, òun ni gbẹ́rẹ́ sísí. Tó bá sọ wípé orí ń fọ́ ènìyàn, wá ní ó yá ẹjẹ́ á sín gbẹ́rẹ́ fún, wọ́n á sín gbẹ́rẹ́ fún. Wọ́n fẹ́ ràn lọ́wọ́ láti jẹ́ kó kúrò nínú àjàgà orí fífọ́. Kò ń ṣe orí fífọ́ nìkan, àìmọye nǹkan mìíràn tó jẹ́ wípé wọ́n máa ń sín gbẹ́rẹ́ fún. Kódà inú rírun míì wọ́n máa ń sín gbẹ́rẹ́ fún. Ṣùgbọ́n gbẹ́rẹ́ tó sí yẹn, ṣé o mọ̀ wípé ó ní àwọn nǹkan tí wọ́n kàn sí? Fún àpẹẹrẹ,
tó bá sín gbẹ́rẹ́ fún àpẹẹrẹ ẹni tí ó rọ́ lọ́wọ́ tàbí tó rọ́ lẹ́sẹ̀ tó sín gbẹ́rẹ́ fún, wọ́n wá mú adìyẹ àkùkọ adìyẹ, wọ́n á kan lẹ́sẹ̀, wọ́n á mú ẹ̀jẹ̀ lára adìyẹ yẹn, wọ́n á kan sí ojú gbẹ́rẹ́ yẹn. ṣé o mọ̀ wípé adìyẹ nìyí ìṣòro kan tí adìyẹ ní ni pé kò ń rí oúnjẹ on a platter of gold. adìyẹ gbọ́dọ̀ fẹsẹ̀ tanlẹ̀, ó gbọ́dọ̀ ṣe wàhálà, ó gbọ́dọ̀ dààmú, ó gbọ́dọ̀ làágùn kó tó jẹun. irú ẹni tí wọ́n sí gbẹ́rẹ́ fún tí wọ́n fi ẹ̀jẹ̀ adìyẹ sí, àbí tí wọ́n rọ́ lẹ́sẹ̀, tán rọ adìyẹ lẹ́sẹ̀ pé kí ẹsẹ̀ ẹ̀ lè jiná, àbí tí wọ́n rọ́ lọ́wọ́ pé kọ́wọ́ ẹ̀ lè jiná, tí wọ́n sì sí gbẹ́rẹ́ fún tí wọ́n wá fi ẹ̀jẹ̀ adìyẹ sí, irú ẹni báyẹn ó ti wọnú ogun, nítorí ogun tó ń ja adìyẹ yẹn ó máa ja òun náà. bí adìyẹ ti ń fẹsẹ̀ tanlẹ̀ kó tó jẹun, òun náà máa struggle ní kó tó jẹun, nítorí ẹ̀jẹ̀ adìyẹ ó ti papọ̀ májẹ̀mú tó wà nínú adìyẹ ó ti papọ̀ mọ́ májẹ̀mú tiẹ̀. àbí ẹni tó fi ẹ̀jẹ̀ yẹlé tí wọ́n fi sí gbẹ́rẹ́ fún, á ní ẹlẹ́ẹ̀lẹ́ kì í bónílé jẹ kó bónílé mu. irú ẹni bẹ́ẹ̀ wọn ò retí irú ẹni bẹ́ẹ̀ lókè òkun o. ìrìn àjò òkè òkun ò ní tọ́ sírú ẹni bẹ́ẹ̀, nítorí pé ilé ló máa kò síbi tó wà láyé yìí, òrùngbẹ ilé ló máa gbẹ́, ilé ló fẹ́ lọ, ilé ló fẹ́ dúró sí, nítorí pé wọ́n ti fi ẹ̀jẹ̀ yẹlé, wọ́n ti fi sí gbẹ́rẹ́ fún. wọ́n rò wípé wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ni láì mọ̀ pé inú ogun ni wọ́n gbé sí, àbí ẹni tí wọ́n ṣe àṣejẹ fún, tí wọ́n fi ejò ṣe àṣejẹ fún. o ò gbọ́ náà ní èèyàn kan ń wọ́ ọmọ, ẹni tó ń wọ́ ọmọ wọ́n wá fi ejò wọ́n fi ṣe àṣejẹ fún pé kó jẹ. nígbà tí Yorùbá máa ń sọ pé wọn kì í rọ́mọ lẹ́yìn ejò, o ò rí pé ó ti contradict kéèyàn máa wọ́ ọmọ kán wá fi ejò ṣe àṣejẹ fún. ọ̀nà méjì ló pín sí. ọ̀nà àkọ́kọ́, Yorùbá máa ń sọ pé wọn kì í rọ́mọ lẹ́yìn ejò, ẹni tó sì ń wọ́ ọmọ tán wá fi ejò ṣàṣejẹ fún, ẹjọ́ ṣọmọ máa dé. ìkejì, ẹni tó ń wọ́ ọmọ tán fi ejò ṣàṣejẹ fún, wọ́n á sọ pé Yorùbá ló sọ bẹ́ẹ̀, ó ní ọmọ inú ọká á máa ṣekú pọká, ọmọ inú ejò á máa ṣekú pejò. ṣé ẹni tí wọ́n fi ejò ọká tí wọ́n fi ṣe àṣejẹ fún, tó bá fẹ́ eventually tó bá bímọ, kí ló máa ṣẹlẹ̀? ọmọ yẹn ló máa ṣekú pa, nítorí fúnra ẹ̀ ló wá ìrànlọ́wọ́ lọ sínú ogun, kò mọ̀ wípé ìrànlọ́wọ́ tó ń wà lọ yẹn ìrànlọ́wọ́ ló fi bojú, ṣùgbọ́n ogun ló wà nínú. bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a pera wa ní kìrìsìtẹ́nì lénìí, tí a trace ẹ̀ down nítorí ohun tí a ti ń là kọjá láti ẹ̀yìn wá, ohun tó ti ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ tá a ti gbé, àwọn ìrìn àjò tí a ti rìn láti ẹ̀yìn wá, ṣùgbọ́n a kọbi ara sí. bẹ́ẹ̀ ló sì ń já ayé wa lógun lénìí. ìrànlọ́wọ́ tá a ti wá tó jẹ́ pé nínú ìrànlọ́wọ́ yẹn ogun wà ń bẹ̀, ìrànlọ́wọ́ nínú ogun nínú ìrànlọ́wọ́. ẹ wo Sọ́ọ̀lù, ọba Sọ́ọ̀lù tó ti ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ṣùgbọ́n nítorí ó wá ìrànlọ́wọ́, ó wá di ẹni tó ń bòkú sọ̀rọ̀. òkú tó ń bá sọ̀rọ̀ yẹn gangan ó wá jẹ́ kí Ọlọ́run jìnnà réréréréréré sí i. bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ nínú ayé àwa tá a pera wa ní kìrìsìtẹ́nì lénìí. àwọn ìrìn àjò tí a ti rìn láti àná, àwọn ìrìn àjò tá a rìn ká tó born again, àwọn ìrìn àjò tí a rìn ká tó di àtúbí. Yorùbá sì bọ̀, ó ní ọmọdé bùrókò ó pojú wẹ̀yìn, ó ṣe bí òòjọ́ lolúwéré ń pani, olúwéré ò kì í pani lóòjọ́ o. ohun tó o ti ṣe sẹ́yìn láti bí ọdún mélòó kan sẹ́yìn, for example nígbà tó jẹ́ student, ẹlòmíì nígbà tó jẹ́ student, nǹkan tó ní kó má ṣe yẹn gan ló máa ṣe. ibi tán bá ti fàlè sí, ibẹ̀ ló ti máa lọ ká fruit, ló ti máa lọ ká mango. ṣé o rò wípé àwọn nǹkan tó ń ṣe ń gbà yẹn o rò pé ó lọ lásán ni? mo wo eré orí ìtàgé kan, student tó lọ kó bóyá ẹyẹlé ló kó jẹ àbí ẹyin adìyẹ ló kó jẹ, tí ìyá tó kó ẹyin adìyẹ ẹ̀ jẹ tó sì ṣépè fún, èpè yẹn sì lọ dúró dé síwájú. ó jẹ́ kó di èèyàn gidi, ó jẹ́ kó di ọlọ́lá. ṣùgbọ́n nígbà tẹ́pẹ̀ jà ń kọ́ àwọn ìrànlọ́wọ́ tá a rò pé a ti wá lọ, student tó máa lọ sílé ọ̀rẹ́ ẹ táwọn bàbá ọ̀rẹ́ ẹ máa fún ẹ lóríṣiríṣi nǹkan jẹ, o rò wípé ó gbé ni? kò gbé o. gbogbo àwọn nǹkan tó ti gbé mi, àwọn àṣejẹ tó ti jẹ sínú, ó sì wà ń bẹ o. ó sì nílò deliverance láti lé gbogbo àwọn ẹ̀mí tó ń bá àṣejẹ yẹn tó fi ṣiṣẹ́. o nílò ẹ̀mí láti lé jáde. àwọn ìrànlọ́wọ́ tó ti wá lọ tó ti jẹ́ kó fa ogun sínú ayé ẹ, o nílò láti dojú ìjà kọ, kí gbogbo kẹ́jẹ̀ Jésù kó ba gbogbo àwọn irú nǹkan báyẹn jẹ́. àìmọye ìgbà tá a bá ṣe program tí Daddy G ó máa pe àwọn èèyàn jáde pé àwọn tó ti rìnrìn báyìí nígbà kan rí, àwọn tó ti lọ burial ground nígbà kan rí, àwọn tó ti lọ bá òkú ní àjọṣepọ̀ nígbà kan rí.
ṣé o rò wípé gbogbo àwọn kinní yẹn lọ lásán? Kò lọ lásán o. Lóòótọ́ Bíbélì sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi ó ti di ẹ̀dá titun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo di ọ̀tun. Lóòótọ́ ni ohun gbogbo di ọ̀tun, ṣùgbọ́n ìwọ gangan gbọ́dọ̀ revisit àwọn kéèsì yẹn kó tètè reverse ẹ̀ nígbà tó wà nínú Kristi báyìí. Ọlọ́run á ṣàánú fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ sọ pé bàbá mi, ìrànlọ́wọ́ wo ni mo ti torí bọ̀ tó ti di ogun sínú ayé mi? Ìrànlọ́wọ́ wo ni mo torí bọ̀ tó ti fa ogun sínú ìdílé mi? Olúwa fàánú gbà mí lẹ́ni. Olúwa fàánú gbà mí lẹ́ni. Olúwa fàánú gbà mí lẹ́ni. Ẹ̀mí mímọ́ o, fàánú rẹ gbà mí. Olúwa fàánú rẹ tú mi lẹ̀. Olúwa fàánú rẹ gbà mí. Ẹ̀mí mọ́ gbà mí. Jésù Olúwa wa, àmín. Sọ pé bàbá mi, àwọn ìrànlọ́wọ́ tó ti dogun sínú ayé mi, tó gbé ayé mi wọnú ogun, àwọn ìrànlọ́wọ́ tó gbé ogun sínú ayé mi, tó gbé ayé mi wọnú ogun. Olúwa mo pè ọ́ lónìí, Olúwa gbé ayé mi jáde nínú ogun. Olúwa gba ayé mi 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 nínú ogun. Lórúkọ Jésù, Olúwa gba ayé mi nínú ogun. Ọlọ́run yóò gba ayé mi àtiwọ́ nínú ogun lórúkọ Jésù. Àwọn ìrànlọ́wọ́ tá a ti tojú bọ̀, ibi tá a ti rìn lọ, tó ti fà wá sínú ogun, tó ti fà wá sínú ìdánwò, ọ̀run yóò gbà wá lónìí lórúkọ Jésù. Bá mi gbàdúrà yẹn dáadáa, kó sì bá mi send ẹ̀ sáwọn ènìyàn, kó jẹ́ káwọn ènìyàn gbọ́, kí wọ́n lò láti fi gbàdúrà. Nítorí pé àìmọye nǹkan tá à ń dojúkọ tó jẹ́ pé àfọwọ́fà ara wa ni, ibi tá a ti ń wá ìrànlọ́wọ́ káàkiri láti ti ara wa bọnú ogun. Bá mi gbàdúrà yẹn. Ìwọ tó subscribe sórí YouTube channel mi, lórúkọ Jésù ò ní wọ́wọ́ tì. Gbogbo àwọn ìrànlọ́wọ́ tó fi ọ́ sínú ogun, ọ̀run á gbé ọ jáde kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. Àmín. Olúbùkọ́lá ayọ̀ kó tẹ̀ mọ́ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn lọ́wọ́ àlùtò kò sí mímí lẹ́ni. Tó bá ní nǹkan àbí méjì tó fẹ́ yànnàná pẹ̀lú mi 0038464250. Ó dàbọ̀.